ọ̀rẹ́ wa ǹjọ́ wọn pa wọ́n bọ ẹgbẹ́ ẹni. Ẹgbẹ́ ọ̀run ẹni a máa gbèyàn. Ẹgbẹ́ ọ̀run ẹni làwọn tó lódùmarè dámọ̀ wa ní òde ọ̀run tí wọ́n wọlé dè àlọ́hún. A máa ń ṣètọ́jú wọn, a máa ń kẹ́ wọn ni. Ẹni wá léèyàn lẹ́gbẹ́ o, nǹkan kì í ṣe nǹkan burúkú lẹ́gbẹ́ níní. Gbogbo wa la lẹ́gbẹ́ láyé, gbogbo wa la lẹ́gbẹ́ lọ́run. A gbọ́dọ̀ máa ṣe ìkẹ́ wọn. Bá a bá ṣe ń kẹ́ àwọn ẹgbẹ́ ọ̀run wa, àwọn ẹgbẹ́ ọ̀run ó sì máa gbè wá láyé. Àbẹ́ ẹ̀ gbọ́ mi? Ẹni tí ò bá gbọ́ ẹgbẹ́ ọ̀run rẹ̀, ó máa bínú. Wọ́n fẹ́ pè sọ́dọ̀. Àbẹ́ ẹ̀ gbọ́? Ìdí nìyí tí gbogbo èèyàn gbọ́dọ̀ máa gbọ́ ẹgbẹ́ ọ̀run rẹ̀. Wọ́n sì máa kóore fún yẹn. Gbogbo orí tá a bá fẹ́ pátá ká máa bèèrè lọ́wọ́ ẹgbẹ́ ọ̀run wa. Ẹgbẹ́ ọ̀run wọn máa ṣe fún wa. Àwọn Olódùmarè yíyan máa gẹ́gẹ́ bí mo ṣe sọ. Àbẹ́ ẹ̀ gbọ́ mi? Ifá ní ayé sí, ayé ń relé. Àgbàdá òjò ó sì tó dà ìgìrì ó dè tú ọlọ́fin. Agbébátá ní í sin fálágbe tí a fún ẹgbẹ́ ayé abò fún tọ̀run. Ẹbọ wọn ni wọ́n ń ṣe, wọ́n sì gbẹ́bọ wọ́n ń bọ. Ẹgbẹ́ ayé mo bá ṣe, wọn ò bá tọ̀run ṣe. Ìsìnkú ọ̀run ẹ pàyìndà. Bẹ́ẹ̀ gbọ́ mi? Ẹgbẹ́ ọ̀run wa yóò gbè wá o. Àní ráburú o. Àṣẹ o.